alẹ́ yìí a máa ṣe mí ní kàyéfì bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ọjọ́ alẹ́ a máa bà mí lẹ́rù èmi a máa sọ pé ẹ̀rù ọjọ́ alẹ́ ń bà mí gidi gan ẹ mọ̀ pé àwọn olórin kan náà kọ́ ní ẹ̀rù ọjọ́ alẹ́ ń bà mí o mi ò mọ bí yóò ti rí ẹ wò ó bí ọ̀sán yín bá ṣe rí ò lè sọ bálẹ̀ yín ṣe máa rí o báàárọ̀ bá ṣe rí ò lè sọ pé bọ̀sán ẹ ṣe máa rí rèé àwọn èèyàn kan wà àárọ̀ máa ń dùn fún wọn ọ̀sán a máa dùn fáwọn èèyàn míì ṣùgbọ́n owó alẹ́ wọn a máa wọ́ ṣùgbọ́n iṣẹ́ tó o bá ṣe láàárọ̀ tó o bá ṣe lọ́sàn-án a máa sọ ohun tó o máa dà lálẹ́ ohun tó o bá wá ṣe lọ́sàn-án dáadáa ọ̀sán yẹn gan tiẹ̀ lágbára jà àárọ̀ lọ ohun tó o bá ṣe lọ́sàn-án dáadáa òun ló máa jíyìn ohun tó máa ṣẹlẹ̀ sí ẹ lálẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti fọ̀sán wọn ṣeré wọ́n ti fàárọ̀ wọn ṣeré tó bá dọjú alẹ́ wọn ara re ìyẹn ni pé ní ṣókí-ṣókí-ṣókí bí mo ṣe sọ wùwárí láàárọ̀ ọjọ́ ayé ẹ̀ wùwárí lọ́sàn-án ọjọ́ ayé ẹ̀ torí tó bá máa dọjú alẹ́ kó o lè sinmi kó o lè jẹun ayọ̀ kó o lè fi rọrùn jayé.